The joy of marriage is sweeter than honey. Well, I know really did. Thank you, my love. Thank you, Mama Rabisha. Happy birthday! Happy birthday! Ọmọ ni mo gbọ́ tó ń bá yàn tọ́ tó ń bá yàn gbé mi ò gbọ́ bí tó ti ń bá yàn gbóyún rí o. tó yẹ pé ti fojú ajé kò ní sọ ni àwọn náà ti máa mọ̀ pé àwọn ti níyàwó. mo fẹ́ bá ti bébì mi jẹ́ nígbà fún ẹ wọ́n jẹ́ sọ fún ẹ tí bá ti fẹ́ bébì mi tán máa lé ẹ kúrò lára ẹ. Tí ejò bá wà ńlẹ̀ tí Arámidé bá wà ńlẹ̀ ó yẹ kéèyàn ní kéjò máa lọ kéèyàn dá sẹ̀rí Arámidé. ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń lórúkọ àparùn ká mọ̀ ṣẹ́ atẹ́gùn àrùn lò ká ṣẹ́ ti kú fún báyìí. Mo dey believe with Sandra àtọ̀gá they are very very tight and close. Ọkọ mi bá lóhun ò ṣe mọ́. Mi ò lára àdánù, mi ò lára òṣì. tẹ́ bá rí ṣọ́ọ̀bù tí ọkọ yín gbà fún kò sí nǹkan tí ò sí bẹ́ẹ̀. Òun wẹ̀ láwọ̀ ṣùgbọ́n òun rẹ̀ láwọ̀ rẹ̀ rí. Ẹni mo mú àti wáyé olùlọ́gún ẹ̀. Èmi náà ni màá mú àti padà ẹ̀. báwo òdì àdáni tábà ní ká mú èmi ọ̀la là á mú. ó yẹ kẹ́ ẹ jáde sí ọ̀rọ̀ ara yín ìyàwó ló ń la àwọn ẹja yẹn dànù kẹ́ ẹ wo ibi tí àgùn ti wá. Tí èmi, Oyinda,